2 years ago, heaven whispered your name, and my world was forever changed. With every breath, you brought light. With every step, you brought purpose. You came to me, my love, my miracle. Today, I don't just celebrate your life, I celebrate the essence of my joy, my answered prayer, my heart's deepest desire. Abiola, Adekunle, Uzeifa, you are my forever blessing. Akombi ogun, ọmọ wọn ní pòrò, bó o bá lọ sí pòrò, ó bá mi gbóbọ̀ o. Akombi ogun, ọmọ wọn ní pòrò, bó o bá lọ sí pòrò, ó bá mi gbóbọ̀ o. Akombi ogun, ọmọ abúlé ṣòwò, èrè ni wọ́n ti ń bọ̀ ló bá mọ́kọ́ wá. Èmi náà ò ní mú ṣùbọ̀ fálágbẹ̀dẹ, àgbẹ̀dẹ mi ṣoṣo lọ́nà wọn ti rè. Adé ọmọ Adé, Ogbomoso nílé, níbi wọ́n ti ń jẹyán jẹ̀ka, wọ́n tún mẹ́ẹ̀kan yanganlé, ọmọ ọkọ lóògùn ọmọ àlè, nílé ìyá tó bí ọlọ́mọ, Okeho nílé yín, ilé arójòjòyè, ọmọ Adélé tèjìtèjì, ilé olókè bí òkè òsì, ire gbogbo tó bá yọjú lónìí, kó máa sáré tètè bọ̀ lọ́dọ̀ rẹ ni, ó jáwé oríjì ò ní ṣìtẹ̀, ó mọ̀ dàgbà nínú ọgbọ́n, nínú ìmọ̀, nínú òye, ò ní ṣọkú mọ́ mi lọ́wọ́, ò ní kú ní rèwerèwe lágbára Elédùmarè. Ó kú ọjọ́ ìbí òní, àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Happy second birthday, my son. Keep shining, keep reigning. I pray that you never lose the spark that lights your way, that your heart stays pure and your spirit strong. May you walk in greatness with grace as your guide. And know that, my son, mom and dad loves you beyond words. You are a king in your own right, destined for greatness. And with every step you take, may the heavens always watch over you. I shade the marry.